Akanni ọmọ kú ọdún. Ọlá mi pọ̀ sí ṣe bí wọ́n ni mò ń pè. Ọmọ kan bí ẹgbàágbèjì olórí ọkọ ni. Ó kú ọdún, ó kú ọdún, mo lọ sìnkú yèdùn. Ó kú àṣeyẹ ni, nua ó kú ayẹyẹ orí kádùn o. Akanni mo lọ ṣọdún èyí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó, wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ́lẹ̀ ìpẹ́ lọ́lọ́run ọba. Orí gángan Akanni o, aya rẹ ló gbé mi wá bí o. Iye Àjọkẹ́ ló gbé mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kọ́kọ́ mi dáadáa. Àrídùnnú mi ni èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà Akanni ẹlẹ́yinjú ẹgẹ́. Wọ́n á bí wa tútù bí àdàbà ṣá ni mo pé o bá ń kí o. Àdùnmàdán arẹwà lọ́kùnrin ni. Ọmọ kan bí ẹgbàágbèjì olórí ọkọ ni. Akanni o, dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde. Aya rẹ ẹyinjú rẹ ìlú ni wá bóhùn kí ọ dáadáa wípé ó kú ọdún. May the rest of your life be the best of it o. Àjọkẹ́ ní ìfẹ́ mi o, ó kú ọjọ́ bí tòní o. Mẹ́bí wọ́n ní iyọ̀ ayé mi, oyin tí ń gbé nínú mi, ẹwà tó gbé ìfẹ́ mi ró. Mẹ́bí wọlé gungun ìhà mi, olóòkú ọdún. Ó ní kó pẹ́ láyé kọrin kése, iṣẹ́ rẹ̀ wá ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni, àìsàn wá ní kàn. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ́lẹ̀ ìpẹ́ lọ́lọ́run ọba. Àjọkẹ́ wá ní kí n bá ọ délé o. Ó ní kí n bá ọ dénú gádínì àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Mẹ́bí wọ́n lọ́mọ ikú tí kò gbọ́dọ̀ pa. Ìwọ lọ́mọ àrùn tárùn gbọ́dọ̀ ṣe. Ọ̀yọ́ tí ń gbìgbàdo hàn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé. Tẹ́lẹ̀yìn kùlé ò gbọ́dọ̀ yá jẹ, bẹ́ẹ̀ ni wọ́n ò gbọ́dọ̀ tú dànù. Mẹ́bí pín ní sí lọ́mọrin tí ń fọ́ láyàgì. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ ni. Ọ̀yọ́ ló ní kárìn ká sọ́pá. Mẹ́bọ́yọ́ ló ní kárìn kiri ó yẹ ìyàn. Páńdé kó bí sógun nínú ilé àwọn bàbá rẹ ni. Mẹ́bí níbi tán ní kólówó ti gbowó, kí wọ́n fà kókó tọwọ́ rẹ̀ sílẹ̀ ní kíákíá. Mẹ́bí kó lè bá àdìjà, kó lè bá àdá kan ni. Kọ́ba aládé lè rún mú jẹ ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ ni. Akanni mo pé ó kú ọdún, nua mo lọ sìnkú àṣeyẹ. Ọlá mi pọ̀ sí, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ǹjẹ́ tó bá ní ìta ní nǹkan Oriki ọ̀la tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibola ìtara ìfẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.